Olè dìran, olè dìran. Ọlọ́run ní jẹ́ ká bí ọmọ tí ó máa fẹ́wọ́ dèpòdépò tí ó máa jalè tìrantìran o lágbára Ọlọ́run. Bẹ́gbọ́n ṣe ń fẹ́wọ́ bẹ́ẹ̀ náà làbúrò ń fẹ́wọ́ o. Bàbá náà ń fẹ́wọ́, gbogbo ará mọ̀lẹ́bí àti ọmọ ọmọ kódà gbogbo wọn jọ ń fẹ́wọ́ tí wọ́n jọ ń jalè ni. Ìyá náà ò gbẹ́yìn nínú ẹ̀, bẹ́ẹ̀ náà ni bàbá ńlá bàbá wọn náà ò gbẹ́yìn nínú ẹ̀. Bẹ́ẹ̀ náà ni gbogbo wọn ń ṣe tí wọ́n ń jalè. Kí wá ló fà á? Kí ló mú eléyìí ṣẹlẹ̀ gan-an? Bọ́mọ ṣe ń gbé ewúrẹ́, bẹ́ẹ̀ náà ni ó tún ń ṣe kíni o, ló tún ń jí búrẹ́dì tí bàbá náà sì ń sọ̀pọ̀tì ẹ̀ tí wọ́n jọ ń jẹ, tí wọ́n jọ ń pa tọ́ jọ ń kùn. Irú ègún ò wà rèé, kí ló fà á? Ọ̀rọ̀ náà tojú sú ìtẹ̀lẹ̀ kódà kò mọ ohun tó fẹ́ ṣe sí mọ́. Bó ṣe ń jí mílò tó bá lọ ṣọ́ọ̀bù bẹ́ẹ̀ náà ni wọ́n tún kígbe olè lé wọn lórí nílé ìwé pé wọ́n ń jí fóònù, wọ́n ń jí gbogbo ẹ̀. Lóòótọ́ dẹ̀ ni wọ́n jí tí ojú sì ń tì wọ́n. Ṣùgbọ́n àlọ́bọ̀ àti àlọ́dé wọ́n wá ní kí tiẹ̀ wá láwá lè ṣe sírù nǹkan báyìí torí ó tojú sí wa. Àbí irú ègún ò rèé wọ́n bá tọ létí bàbá wọn lọ. Lọ́ bá lọ bèrè lọ́wọ́ wọn pé bàbá kí ló fà á gan-an? Ibẹ̀ ni bàbá bá bú sígbe. Ó ní látorí bàbá ńlá bàbá wọn ni ègún yìí ti bẹ̀rẹ̀ o. Yàrá wúrà ló dẹ̀ fà á. Wọ́n wá ní yàrá wúrà yìí láyé bàbá wọn ni yàrá tí wọ́n máa ń kó àlùmọ́ọ́nì sí tó jẹ́ pé ọba nìkan ló lẹ́tọ̀ọ́ àti wọ bíbẹ̀. Kódà ọba nìkan ni. Wọ́n wá ní kí wá ló fà á tó fi jẹ́ wípé ọmọ ìlú mi ò lẹ́tọ̀ọ́ àti wọ bẹ̀. Wọ́n wá ní ọba nìkan ló mọ̀ o. Bọ́dẹ̀ ṣe ṣẹ̀dáyé ìwà yàrá wúrà ní. Níbẹ̀ ni bàbá ńlá bàbá wọn pẹ̀lú ojú kòkòrò tó ní ó ní òun náà fẹ́ ní nínú àlùmọ́ọ́nì ló bá lọ parakọ̀ pẹ̀lú ẹni tó jẹ́ ẹni tó súnmọ́ ọba tó sì fi ògùn bá a sọ̀rọ̀ wípé kó lọ kó gbogbo nǹkan àlùmọ́ọ́nì inú yàrá yẹn wá. Òun ní ò lẹ́ni náà wá wọnú ẹ̀ tó sì jẹ́ wípé ògùn ló lò fún un láì finú fẹ́dọ̀. Níbí tó ti wá lọ kó gbogbo ẹ̀ jáde tán, Ibrahim Chatta bá yọ kúrò nínú ẹ̀ bó ṣe kó wọ̀ wípé ó wá dáadáa. Ìyẹn bá ní Ibrahim ìbọ̀bọ́ yìí ó sì kó mi sí yọ́yọ́, ó sì jẹ́ ń ṣe ohun tí ò yẹ kí n ṣe. Níbí ló ti gégùn fún gbogbo àwọn ọmọ àtàwọn ọmọdọ́mọ ẹ̀ pé olè ni wọ́n ó máa jà tí wọ́n ó máa fi jẹun. Kódà kò síṣẹ́ míì tí wọ́n ó ṣe mọ́ nílé ayé. Ìran yìí àti èpè yìí ló di ẹ̀mí àìrí tó ń da gbogbo ìran àti àwọn ọmọ ọmọ àtàwọn ọmọdọ́mọ Ibrahim Chatta àti ìtẹ̀lẹ̀ láàmú títí tó fi dé pé ègún yẹn wà lórí gbogbo wọn. Ẹ jẹ́ á máa ṣọ́ra ṣe o torí pé ibí náà ló ti káwọ́ sórí tó ní bàbá àṣé ohun tó ń ṣẹlẹ̀ àti ìrandíran wa ni òun ló fà á tó fi di olè dìran. Gbogbo ohun tá a bá ṣe nílé ayé ká máa rò lẹ́ẹ̀mejì ká má ṣèwà bí o. Ìwà rere ni ká máa ṣe. Ó dìgbà.